ẹ̀dá mi má jẹ́ sunkún lórí ọmọ àmì o. Káyé má ti bí ọmọ mú mi àmì o. Ẹ̀dá mi má jẹ́ sunkún lórí ọmọ. Irú àláwò rè ìbọn ọmọ mi ẹlẹ́dàá mi mọ̀ ṣàánú mi wọ́n gbà bọ́dé wọ́n mọ̀ jẹ́ fojú sunkún ọmọ. Irú àláwò wà mú láì ọlọ́run ìbọn mo gbúdọ̀ dọ́dọ̀ ọ̀rẹ́ mi kí n lọ fà láì rọrùn létí ó bá dọjọ́rọ̀ mo gbúdọ̀ lọ́dọ̀ ọ̀rẹ́ mi Elédùà ṣàánú mi o wọ́n jẹ́ ẹlẹ́dàá mi ó gbàbọ̀dé o wọ́n jẹ́ fojú sunkún ọmọ o àwa ti gbọ́ kéèyàn mọ́ lárú àláì. Mo pé lọ́lá aládò mo pé lọ́lá mo pé lọ́lá aládò mo pé lọ́lá ọ̀ṣọ́rọ̀ lọ́mọge ni mo pé lọ́lá mo pé lọ́lá aládò mo pé lọ́lá adúmáradán ni o mo pé lọ́lá mo pé lọ́lá aládò mo pé lọ́lá èyí mẹ́nugu ni o mo pé lọ́lá mo pé lọ́lá aládò mo pé lọ́lá ẹ ṣe ìtọ́jú mo pé yẹn o mo pé lọ́lá mo pé lọ́lá aládò mo pé lọ́lá aládò mo pé lọ́lá mo pé lọ́lá aládò mo pé lọ́lá ọ̀ṣọ́rọ̀ lọ́mọge ni mo pé lọ́lá mo pé lọ́lá aládò mo pé lọ́lá adúmáradán ni o mo pé lọ́lá mo pé lọ́lá aládò mo pé lọ́lá èyí mẹ́nugu ni o mo pé lọ́lá mo pé lọ́lá aládò mo pé lọ́lá ẹ ṣe ìtọ́jú mo pé yẹn o mo pé lọ́lá mo pé lọ́lá aládò mo pé lọ́lá ìkan kò gbọ́dọ̀ ṣe o mo pé lọ́lá mo pé lọ́lá aládò mo pé lọ́lá mo pé lọ́lá aládò mo pé lọ́lá mo pé lọ́lá aládò mo pé lọ́lá ọ̀ṣọ́rọ̀ lọ́mọge ni mo pé lọ́lá mo pé lọ́lá aládò mo pé lọ́lá adúmáradán. Ẹ̀rù wá bà mí pé irú àláwò rè Elédùà wọ́n mọ̀ jẹ́ fojú sunkún ọmọ ni mo ṣe ní wá bọ̀ ọ̀rẹ́ mi ó sì mọ̀ pé ìbújú méjì náà lọ. mi lọ à ń wí tí ó dùn lẹ́nu rẹ̀ béèyàn bá tiẹ̀ wá ní púpọ̀ gan ṣé èèyàn gbàdúrà kí nǹkan kan ó kú ń bẹ̀ ni wo ọ̀rẹ́ mi fọkàn balẹ̀ kò ní béwu dé sórí ní tí mo mọ̀ rèé sórí àlá tó lódùmarè bá ti fi hàn yàn àlá tó ti lọ́nà àbáyọ ni torí olódùmarè ò fẹ́ kí nǹkan téèyàn rí wọn ṣẹ kéèyàn lè tètè wọ́nà àbáyọ sí i ló ṣe fàpẹrẹ hàn yàn ní ètò tí wàá rápẹrẹ yìí fọkàn rẹ balẹ̀ kò ní í séwu n tá kàn ṣe rèé jẹ́ kí baálé mi ó dé bí baálé mi bá dé torí oníṣẹ́ kan tí mo ṣe fúrú nǹkan tó bá rí báyìí tó bá ti wá ṣiṣẹ́ nǹkan ó gbé kọ́ ọmọ lọ́rùn ní ọrùn rẹ̀ ni ó wà. tí bá ti gbé kọ́ lọ́rùn ó ti tán. ó tán bọ́ ọ bá ti gbé kọ́ lọ́rùn báyìí wo ẹ̀yìn kété báyìí ó ní bí iṣẹ́ ikú ti ré kété nù nǹkan èso ọmọ kò sí nílé. Elédùà ò ní yà wá o. àṣẹ. yìí sì mọ rí ọba ń gbọ́. àṣẹ o àní yàrá wa ṣé ń gbọ́ wa wí nítorí ọba wa ní ìsìn sọ́ọ̀sà lè jẹun o tó lọ. ilé jẹun. ọ̀tún ní jẹun. kódà ní tó ṣe páwọn ọmọ ṣe oúnjẹ lẹ́ǹdẹ̀ rẹpẹtẹ yìí lè jẹun ọkàn mi ò balẹ̀ mo lórí gbàǹbárọ̀ rẹ̀ mi kí n tó lè ti nǹkan kan ní ìsìn báyìí tí n bá ti délé ńlọrọ̀ jẹun ọkàn mi ṣe balẹ̀ ni èmi là wá ti gbọ́. níbo sì ti david ní sọ ti rọ́nà àbáyọ ọkàn mi ti balẹ̀. àdúpẹ́ Elédùà ṣe. àti dúpẹ́. Orí mi má jẹ́ sunkún lórí ọmọ àmì o ẹ̀dá mi má jẹ́ sunkún lórí ọmọ àmì o káyé má ti bí ọmọ mi àmì. Ìyá wa o. ẹ ǹlẹ́ o. Ìyá wa ẹ máa wo ẹ lẹ́wọ̀. pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ ẹ káàbọ̀ o. ẹ pẹ̀lẹ́ ẹ ṣe rí bàbá wa Kérékòrò wọ́n ní ká gbé fún yín wọ́n ní pé láìpẹ́ láì jìnnà wọ́n máa tún kó mi wá
ẹ sábà ń ká kéré kòrò ẹni mo ní elédùn ó bá ń dúpẹ́ fún o. èyí tó gbé fún mi lọ́rùn tó lọ ìbẹ̀lẹ̀ kódà yìí tí ì tu wò ẹ wá bá ń dúpẹ́ o pé mo ní elédùà yóò mọ bá tì lẹ́yìn o. ẹ ṣeun ẹ káre kí wàá ní kí n fi ṣe yín lálejò báyìí. ìyàwó ẹ mọ̀ ṣe yọnu. ìyàwó ẹjọ ẹ ṣe yọnu ní tẹ́ bá fún wa máa dúpẹ́. bẹ́ẹ̀ bá ti wá ń jọ mi ń ṣe lálejò dáadáa mo ti rán àwọn ọmọ mi ń ṣẹ́ ẹ ṣeun o orí iná ẹ bá ń gbé wọlé ọ ṣeun ẹ nẹ́. ìyàwó ẹ má dá lóhùn ẹjọ tó rọ lọ́run tẹ́ bá fún mi ò ní jẹ́ kó mọ̀ ẹ kó wà láàrin màtí. oníjẹkújẹ ni ọ kò síjọ́ tó gbé nǹkan wá bíi tí nǹkan ní. mo mọ ìyá dáadáa ni mí. ọsẹ wọn kọ mi o ẹ ṣoríire o ẹ lálùbáríkà o. abẹ́ ẹ̀ wà kàrà kéré kòrò ni gbogbo ìgbà ni ó sá mọ̀ náwó sí mi ẹni Ọlọ́run bá rán sí yàn ní mọ̀ ṣe ni lóore ní ìbá kulé ńkọ́ kí n kú ta onírìnkùnrin akọ ajá abirin òsì lẹ́sẹ̀ ọmọ fẹsẹ̀ gbálẹ̀ káàkiri ọmọ ṣe bí ọmọ tí ò níran bẹ́ẹ̀ ọ sì níran ẹ wo bó ṣe káyàyè òkè sẹ́mi lọ káyè òkè sí ọ ń ṣẹlẹ́yà ara rẹ̀. já mi ẹ tún dénú ṣé mo jọmọ rékè mọ ni ibẹ̀ mi àtàwọn àjàdí lájọ lòdì mú ń bí mo ti wọlé ṣé mo ti wá pẹ́nu ni ṣé mo ti pẹ́nu ni ṣé ọjọ́ ti rọ̀ ni. ọjọ́ lórí ìgbà tọ́jọ́ bá rọ kọjá sí àyìn. ẹ sí aṣọ yẹn. wọ́n ní kọjá sí àyìn sọ́ọ̀rì kí n máa sọ̀rọ̀ kọ́ ọmọ gbóni lẹ́nu yín lọ rè wá àwọn àgbẹ̀ mi yín ni wọ́n bá nù ọ́ dáadáa. kí ni géńdé ọlọ́run kọ́ mi. géńdé ọlọ́run ni ọ́ géńdé bá ń pàbúrò rẹ wá ẹ mọ̀ rìnrìn ìyá kí ọ̀rẹ́ yín ọmọ ego tí ẹ̀ wá yé mi. bó bá ti dọjọ́ rọ̀ mò ń lo òdi ẹmu o. ọ̀run òdi ẹmu bọ́ ọba ìmọ̀wò mi ẹ mú ọyọ́ gbàmú rẹ bóde ní elédùn àwọn sábà mi lọ́wọ́ mo sá mọ̀ rìn sí. ó ní ọ̀rẹ́ mi wọ́n ní kàṣà bólógùn ti ní kàṣà baálé mi ní wí fún ọ pé bọ́mọ ìbá ti sùn tó rí pé ó ti sùn wọra dáadáa ọ wà mú kínní ó so mọ́ lọ́rùn tó bá ti wá so mọ́ lọ́rùn yóò jí bá lọ́rùn rẹ̀ láàárọ̀ ọjọ́ kejì ni ẹ mọ̀ wá tú kúrò láàárọ̀ ọjọ́ kejì o toró ti níye ọdún tó gbọ́dọ̀ lò lọ́rùn rẹ̀ ẹ fi ilẹ̀ títí wọ́n ló dìgbà táwọn bá sọ pé yọ kúrò lọ́rùn rẹ̀ o lẹ́ẹ̀tọ́ yọ kúrò o tó bá ti wá sá bẹ́ẹ̀ fún tán ikú kan ìpẹ̀tà lójú ràn kò sí ní tí ó ṣe. yóò dáa fún ọ̀rẹ́ mi. àṣẹ o. elédùn ò ní yà wá. àṣẹ. ọkàn mi sì balẹ̀ tó bá ti dòru òní bá ń sòmọ lọ́rùn bó bá ti sùn yín sì sọ fún pé wọ́n dákun mọ́ di òkú lọ́rùn rẹ o wọ́n ní ògbúdọ̀ kú lọ́rùn rẹ o ọ̀rẹ́ mi kí mo fẹ́ fi dúpẹ́ báyìí. elédùn àlọ́ ni ó já fọpẹ́lẹ̀ fún ìwọ náà jẹ́ bẹ́ẹ̀ bọ́jọ́ bá ń pàkan ọ̀rẹ́ gbogbo apáta ló yẹ kéjì ọjọ́ mọ́ pa àṣẹ àtiwọ́ náà o ṣeun ọ̀rẹ́ mi má dúpẹ́ fi dúpẹ́ lẹ̀. ó tiẹ̀ ní bó bá dọjọ́ rọ̀ o kí n wá bọ̀ pé ọ̀rọ̀ àjọsọ wa mọ́mọ́ gbàgbé mi. èmi ọgbọ́n bẹ́ẹ̀ mi rí sẹ́mi ọ̀wà àgbàgbé n ò gbọ́dọ̀ gbàgbé irú ẹ̀. kí ni jíjẹ kí ni mímu báyìí o gbúdọ̀ jẹ jíjẹ kọ́ ṣe bó bá ṣe wọlé mi ọ̀rẹ́ mi. èmi ò jẹun gbogbo ntọ́ bá nílé ni o gbé wá. iyán bẹ̀ kí ni tí wọ́n bá rò fọ́ fún ọ ní ìsìn àtẹ̀ràn gbé. wọ́n ẹsẹ̀ rò fọ́ ni. wọ́n sẹ̀ ro ni o wọ́n sẹ̀ ro ni o gbúdọ̀ jí ọbẹ̀ àtàtà ná ọbẹ̀ tuntun tí wọ́n sẹ̀ ṣe ó kú jáde àwọn ọmọ mi wọ́n ṣe gbogbo ẹ̀ pápá ní. n ò kánjú wọ́n ṣàwẹ́ ata rẹ̀ ni àìdúpẹ́ ara ẹni. adúmọ̀ràdó mi ò pé mo pé lọ́la. ṣé èsè pé o ti fẹ́ sọ̀rọ̀ àrẹ dogun adánidúró tó ń gbèsè torí látẹ̀ẹ̀kan akànlera wa lẹ̀ bí àkàrà òní òjò tó ló fẹ́ rí wa àárí. ẹ̀yin ọ̀rẹ́ wa gan Allah ẹ ṣe sùúrù ọjọ́ sì máa tó dé láìpẹ́ aláìjìnà ọ̀nà sọ fún mi pé ká dúró dè wọ́n níbí. àwẹ̀ ọ̀rọ̀ sùúrù kan ló wà nílẹ̀ gbogbo aláníṣẹ́ tá à ń ṣe gbala sí níbi tá à ń lọ ibo ló wà. ó sùn mí o. filẹ̀ jẹ́ ọmọ owó jò kiri ojo kọ́ ẹ̀ ń tà ń pèrè rẹ̀ náà lóde. ẹ mọ bínú ẹ bínú. ojo wọn ló fẹ́ rí wa. bẹ́ẹ̀ ni o tí ì sọ fún wa. kò sọ nǹkan kan fún wa ó kàn dá wa dúró bóyá kí wọ́n kúkú fẹnu ara rẹ̀ ọmọ pé ọ̀rọ̀ tiẹ̀ kò ṣe kinní bóyá kí wọ́n kúkú sọ. ẹ̀yin ọ̀rẹ́ mi mo fẹ́ kẹ́ ẹ ṣe ìrànlọ́wọ́ fún mi. ìrànlọ́wọ́. tẹ́ ẹ bá sì ṣe fún mi inú mi ó dùn. mo lọ sí àwò. nọ́mbẹ̀
gbogbo ohun tẹ́ ẹ bá ní kí n fi san padà pátápátá ní ìfi san. ó mọ̀ ń ṣèlérí nù. ọjọ́ mọ̀ ń ṣèlérí. ó yá nìṣòlẹ̀ jẹ́ agbọ́rọ̀ lọ́wọ́ òun. onífẹ̀ẹ́ mo pe lọ́la. onífẹ̀ẹ́ mo pe lọ́la. kí n ti wá ń bẹ̀ náà rí bá sọ̀rọ̀. ìdí tí mo fi wá bẹ̀yìn ọ̀rẹ́ mi nù pé kẹ́ ẹ bá mi bá sọ̀rọ̀. ẹ jẹ́ kó yé pé ìfẹ́ òtítọ́ ni mo ní sí o. ẹ bá wa sọ̀rọ̀. dákun ṣe tó bá fẹ́ mo pé lọ́la tán àwa làbọ̀ sọkọ fún ni àbáwọ̀ láàmú bọ́ sáyẹn rẹ àbí kí lọ sọ fún wa fún. abẹ́ ẹ̀ mọ gbọ́rọ̀ àṣẹ. àkìtì ẹ sọ̀rọ̀ àṣẹ lásán so mọ̀ pé ńgbà míì téèyàn bá fẹ́ sọ̀rọ̀ kéèyàn sọ sọ́wọ́ òsì kó wá gbóòórùn ẹ̀ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ èso mú ọpọlọ dání kí sì ṣẹ̀bi tiẹ̀ o òpònú ayérada àti àtọ̀húnrìnwá tí ò ní làákà ẹni kí sì ṣẹ̀bi rẹ̀ gbogbo àwọn èèyàn kọlà sójú ìwọ kọ síbi ẹnu dúró náà kò yẹ kí n tiẹ̀ bú wọn náà torí pé ibi tí èèyàn bá kọjú sí ìlú tí wọ́n ti wá ẹ mọ́ ń kọ ẹ̀yìn síbẹ̀ ni ṣé ńgbà tí èèyàn sọ pé òun nífẹ̀ẹ́ obìnrin nísìn tẹ́ wá pè wá tẹ́mi ti rò bí pé ọ̀rọ̀ gidi tí mo fi ṣẹlẹ̀ kò mọ̀ ní dáa fẹ́ni tí mo jírí láàárọ̀ yìí o tí mo wá bá yín nísìn táwa débi tó wá ní ẹ̀yin ọ̀rẹ́ mi mo nífẹ̀ẹ́ mo pé lọ́lá mo fẹ́ kẹ́ ẹ bá ń bá a sọ̀rọ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ àbí ṣé ẹnu ń dùn wọ àbí ìjọ ayé ti dáyé láti mọ̀ pé ọkùnrin máa ń nífẹ̀ẹ́ obìnrin ọ sì pé ọ bá sọ̀rọ̀ ọ lè bá sọ̀rọ̀ pẹ̀lú ohun tuntun tó kì í tó sà á mo pé lọ́lá eyín fún jowó ọ kì í ọ sà á mo fẹ́ fi ọ yóò sì gbà wá ní ká. ṣé bí ni mo ti ní kó mọ bá a sọ̀rọ̀ fẹ́ fún. ọ̀rẹ́ wa ṣé mo wá rí bí débi tí mo bá a sọ ni. ọ̀rẹ́ wa ẹnu oníkànlá ti gbọ́ pọ̀n ó ti yé mi. ẹ já lọ. ẹ má wulẹ̀ dà láàmú ṣe bọ́ọ̀lì mi yí. adúmáradé ni o mo pé lọ́la mo pé lọ́la aládò mo pé lọ́la èyí mẹ́nugu ni o mo pé lọ́la aládò. mo pé lọ́la ó ti wá ń lọ náà nù. ẹ wo mo ti ń lọ. ní tí mo lérò pé ó bá a ṣeré di ọjọ́rọ̀. Sorry, ó sì láwọn ọ̀sẹ̀ kan tó yẹ kí n jẹ́ fún ìyá mi ìsì kọ́kọ́ lọ jẹ́ṣẹ́ náà kí n tó mọ ògbóná lílọ. iṣẹ́ àbí kájọ lọ jíṣẹ́ òun ni. kọ́lọ́ sàánú wa ni. sẹ́ẹ̀rì tá a bá ti kúrò ní ọ̀dọ̀ ọjọ́ alẹ́ amúlá ń lò. wọ́n ní kò sẹ́kọ̀ sàlàyé. mo gbọ́dọ̀ àmọ́ àná yìí. kí a ní sàwé. àfi kọ́lọ́ mọ̀ sàánú wa ni. ọlọ́run ló mọ bó ṣe lo rẹ̀ ń lòkulò tó wá bọ́ sábẹ́ igi ní àyín tó sọ rínú bí ọ̀pẹ tí náà mú. ẹ mọ́ dojo lẹ́bi o ojú títí sẹ́ ò ti rẹ o. iṣẹ́ wo ló ṣe. bọ́yọ̀ lẹ là wa. adúmáradé ni o mo pé lọ́la aládò. bí àdánwò ní. èyí mẹ́nugu ni o ojo. àràfẹ́ ni bí àdánwò ní. ìfẹ́ wo. ẹ wá gbà mí lọ́wọ́ òjò ni òjò ọmọ para rẹ nítorí mo pé lọ́lá. bó o ní ìwọ ṣe ń sọ̀rọ̀ báyìí. ẹ mọ̀ mọ̀ dá lẹ́bi ṣé ẹ mọ̀ pé ní tí bá wu ni báyìí ní mọ̀ ń pọ̀ lẹ́rẹ̀ ni ológun ẹrú kú aṣọ ẹ̀jẹ̀ kan n tó wá ń dùn mí ni pé bí ajé ò bá tiẹ̀ wá pa ni ṣé bí ìtọ̀ níní ni ṣé ọmọ pín ní síun ni wọ́n ń torí rẹ̀ ló wá jí látọjú ọ̀run mo pé lọ́lá. àmàdá ọjọ́ ní ẹ̀bí o. ta ni ọmọkùnrin sìn ṣé Mọ́pẹ́lọ́lá ni ọmọkùnrin sìn ṣé Mọ́pẹ́lọ́lá kò dàgbà kálá àrèwá kọ lọ wò wá ìyàwó tẹ ẹ̀mí fẹ́ sí ilé tí kúnlẹ̀ sí tí ìwọ ń sọ ẹlẹ́mí ti fẹ́ mo wà lẹ́yìn rẹ bẹ́ẹ̀ kẹ́ ọjọ́ fẹ́ Mọ́pẹ́lọ́lá sọ́hun ni sọ ọ mọ fàṣàyín nílùú lárúbáwá yín lọ́hùn ọ mọ fi wáṣà ilẹ̀ Yorùbá wa ń bí ni ìlú yìí tó ṣe pé bọ́mọ bá ṣe ń jáde nínú ìyá rẹ báyìí náà lẹ́tì gbé tẹ́tì gbélé arúgbó kan lọ́wọ́ ó di ìyàwó nù. ìdákọ̀ ìfàwé ilẹ̀ ká lọ mẹ́mú jáde. nǹkan kan tèmi mọ̀ tó dá mi lójú ni wípé ọwọ́ mi ni Mọ́pẹ́lọ́lá ó dàgbà sí. sàdúgbò ọ̀rọ̀ mi ti padà sí. ẹni sùúrù jáde gbogbo yẹn mọ̀ sọ̀rọ̀ bí pọ́pọ́lọ yìí ti sún ẹ̀yìn. ẹ̀jẹ̀ mọ̀ fìfẹ́ bọ́ láti kí. yàwá mo wà lẹ́yìn rẹ bẹ́ẹ̀ ake. ẹ̀jẹ̀ ó dàgbà sí. èsì mo fẹ́ bí ọ mo fẹ́ kó yé mi sọ pé inú ọ̀ràn tó o ti jíun àwọn ò sí ń bẹ̀ ṣé ó fẹ́ fẹnu pọ̀ lẹ́nu ló ti bá. adúmáradé ni o àjà àárẹ̀ mi àjà àárẹ̀ mi màmá ń gbádùn kájọ máa ṣiṣẹ́ fa torí lójoojúmọ́ tá a bá ti jọ ń ṣiṣẹ́ kó aṣọ wa máa ń ya. torí pa àti ìdókòwò ká láti tètè ìyá wa bá wà hákẹ́lẹ́ lọ fi mọ́ ní. lọ́pàá tábà ti rí ọba ọkàn mi tẹ máa ń balẹ̀ àjọ. òjò
orí mi àbí mo fẹ́ kí ọ nílò ni ọ̀kàrẹ̀ ìbádàkọ́ gbọ́ ìkìlọ̀ bọ́ ọ bá gbọ́ ìkìlọ̀ wo èso rẹ̀ ni ó padà so fún ọ jẹ àmọ́ bọ́ ọ bá gbọ́ ní àgbọ́gbọ́n tí nù ewu ńlá ni fún ọ àkóbá ní tẹ̀lé ọ káàkiri yìí bẹ́ẹ̀ ni àkóbá ń tẹ̀lé ọ kiri mójútó ara rẹ̀ àkóbá máa bà ń tó dáa jẹ́ ni o àkóbá máa bà ọjọ́ iwájú èèyàn jẹ́ ṣọ́ra. Àjọ mo ti lọ mo ti fẹ́ dá abúlé kò rí ọmọ lọ sáré bọ̀ àyà mi padà wá gbọ́ kan kí ló dé Ọjọ́ sáré àjọ ni Àjọ. bàbá wa kéèkó mo pe lọ́la ìyá mi làwọn kó ló ń bọ̀ ṣé wọ́n fẹ́ wọlé nù ẹ dúró máa wojú rẹ̀ kí ìyá rẹ̀ fi dé. akérèkọrò èmi lọ dúró sí àyè. èmi mo ní ó dúró kí n máa wojú rẹ̀. èwo làbúrò mọ wojú rẹ̀ wọ́n ló lé lọ́wọ́. ṣé mo lè wojú ọmọ rẹ mọ́ ni. bóòlù àjẹ ó mọ̀ ṣáàjìn. bẹ́ẹ̀ bá a ṣe bì nínú mo lọ rí àwọn ọ̀rẹ́ mi kan ṣàlẹ̀ odò ń bẹ̀ ni mo wá wò pé àìkọjá lójúde ọba ká mọ̀ kọba mo ṣe rí ọmọ rẹ wájú ìta mo wá béèrè pé wọ́n ń kọ́ ọ wá lọ wà nù ilé mo ṣe ní ọba nà ń ké sí ọ. ó yà fàpèrè tẹ. kí n tó jókòó. sọ wà ní jókòó ni. dákun mo ní káwọn ọmọ mi ó gbé nǹkan kan wá fún Ọlọ́run ẹ ṣá gbé jíṣẹ́. wọ́n gbé jíṣẹ́ o kódà kò sí nǹkan kan báyìí tó bá fi rán àwọn ọmọ rẹ sí mi tí wọn è gbé jíṣẹ́ elédùn wà mọ́ bá ń bùkún ọ oúnjẹ kúnlẹ̀ mi bàbí mo wá ṣàdúrà fún ọ pé bó o bá ṣe ń gbin su tó ń gbẹ̀gẹ́ tó ń ti kókó rẹ̀ bọlẹ̀ báyìí bọ̀kùbọ̀kù ni yóò mọ yọ o láṣẹ elédùà ọ̀ṣẹ̀un. o má jẹ́ fàpèrè tẹ ilẹ̀ ti ṣú tó níbi mo fẹ́ yà. àwọn ọmọ mi sì ṣẹ̀gùn yan tán ni o. ooo àmọ̀ jẹjẹ báńkì mo pé lọ́la. ọ̀ṣẹ̀un o mo fẹ́ lẹ́dùà sìn ọ́ o. ìyá mi sọ fún mi. yín ìkè lọ́hún ló dúró yìí bí èèyàn bá lálejò ọmọ máa dúró nù lé ni. ìwọ̀n sọ́nù léde. ọ̀ṣọ́rọ̀ lọ́mọge ni mo pé lọ́la aládùn mo pé lọ́la adúmáradán ni o mo pé lọ́la aládùn mo pé lọ́la èyí mẹ́nu Òjó Òjó Òjó. àbí òsì a fẹ́ rí ọ ni o. ẹ ra o ẹ̀yin omidan sí ò sí o. kò sí nǹkan a fẹ́ rí ọ ni. mo mọ̀ dúpẹ́ lọ́dọ̀ Elédùà àwọn omidan làwọn fẹ́ rí mi ó dà mò ń gbọ́. àwa gọ́gọ́ kọ́ la fẹ́ rí ọ. ẹ̀ta wa ló fẹ́ rí mi. Òpinlọ́lá ló fẹ́ rí o. Òpinlọ́lá àwọn ọ̀rẹ́ rẹ sọ pé o fẹ́ rí mi. bẹ́ẹ̀ ni. ṣé ò sí. kò sí. tiẹ̀ jẹ́ kọ́kọ́ ṣe yín lálejò náà mo ń bọ̀. bẹ́ẹ̀ tiẹ̀ rí. mo pe lọ́lá ó ti wá ń lọ náà nù. ẹ wo mo ti ń lọ. ní tí mo lérò pé ó bá a ṣeré di ọjọ́rọ̀. sọ̀rí ó sì láwọn ọ̀sẹ̀ kan tó yẹ kí n jẹ́ fún ìyá mi ìsì kọ́kọ́ lọ jẹ́ṣẹ́ náà kí n tó mọ ògbóná lílọ. iṣẹ́ àbí kájọ lọ jíṣẹ́ òun ni. ìyún ń dọjọ́ mi. mo pe lọ́lá. ó dàbí jẹ́ ọmọ rẹ̀. tá a bá ní parọ́ mo nífẹ̀ẹ́ mo pe lọ́lá ìrọ̀dá. bàbá. ọ̀tá kìjì ẹ̀rù bà mí. ọ̀gbọ́rọ̀ Òjó Òjó mo kì ọ́ nílò ọ̀gbọ́ èmi rẹ̀ jọ fọ afọ papọ̀ níjọ́ ọjọ́ kìíní
mo ní kó o má sùn mọ́ àkóbá. mo ní kó o yàgò fún àkóbá. síbẹ̀síbẹ̀ àkóbá jókòó rẹ̀ jẹ́jẹ́ ọlọ́rẹ̀ fà lọ́mú ọlọ́rẹ̀ fa ọmú àkóbá. mo ń fa ọmú àkóbá. bàbá ṣé kì í ṣe Mopélọ́lá lẹ̀ ń pè lákòbá? tó bá jẹ́ pé Mopélọ́lá làkóbá tẹ̀ ń sọ bàbá ẹ kú ń bẹ. olólùfẹ́ mi ni Mopélọ́lá ìfẹ́ òtítọ́ sì ni mo ní sí. tó bá jẹ́ pé Mopélọ́lá bàbá ẹ kú ń bẹ kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. ọ̀rí ẹ̀rín tọ́rí lẹ́ẹ̀kan èmi náà dá padà fún ọ. ẹ̀rín ìfẹ́ ló pa mí, ẹ̀rín ìfẹ́ tí mo ní sí Mopélọ́lá ló pa mí bàbá. ẹ̀rín ewu tí ó ṣẹlẹ̀ sí ọ ni mo rìn. ó ṣe wọ̀ bàbá. tẹ́ ẹ bá fàṣẹ sẹ́nu kò lè jẹ́ bàbá. orí kò sí nǹkan kan tó lè gbà Mopélọ́lá lọ́wọ́ mi. bẹ́ẹ̀ ni tó bá jẹ́ Mopélọ́lá làkóbá tẹ̀ ń sọ̀rọ̀ ń pa ẹ filẹ̀ ìfẹ́ borí ohun gbogbo. àmọ́ èmi mọ̀ pé wọ́n ní ajá tá a wí lọ́ràn tí ò gbọ́ irú wọn máa dájọ́ ẹlẹ́gbára ni. ọ̀wárí àgbò mọ̀mọ́ tá a wí lọ́ràn tí ò gbọ́ wọ́n máa padà fi bọ́mọ lẹ́gbẹ̀yìn ni. ọ̀wárí ọmọ kékeré tá a wí ní kìlọ̀ tí ò gbọ́ yóò padà fọwọ́ àbámọ̀ bọ̀nù ni. bàbá àkóbá náà tó bá wá ń wá ẹni tí ó kó bá kiri tó bá ti rí fẹ́ yóò pòórá ni. mo wí tèmi. irọ́ ni elédùà ò ní jẹ́ fọwọ́ àbámọ̀ bẹ́nu. bàbá ẹ pẹ̀lẹ́ ẹ wo mo ti lọ mo ti dé o ibi tẹ́ ẹ̀ rán mi mo ti jẹ mo tún jẹ kọjá ibi tẹ́ ẹ̀ rán mi lọ gan. dákun iṣẹ́ wo ni mo rántí mọ́. Mopélọ́lá tẹ́ni kí n bá yín ṣèwádìí rí kí n bá tẹ́ni kí n bá yín ṣèwádìí ẹni tó ń dà láàmú tí ò jẹ́ kó ráyè ti yín ẹ wo mo ti mọ̀ o. dóná Àkànjí o ti mọ ẹni tí ń dà láàmú. mo ti mọ̀. ṣé inú ìlú wa ní àyè ni àbí àwọn ìgbèríko tó súnmọ́ wa. inú ìlú wa ni ẹni tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ dáadáa tó súnmọ́ yín ni Òjó ni Òjó aláàgbẹ̀ tó tún bá yín ṣiṣẹ́ oko yín òun ni. Àkànjí sórígbà tí mo ti rí tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí tó ti mú ẹ̀rín sí mo ti mọ̀ pé ọ̀rọ̀ tá a sọ tá a rẹ́rìn ọ̀rọ̀ pọ̀nú ẹ̀ o Òjó bò ṣé tá a bá sọ pé ẹranko oníwò ní ọkàn nípa ṣé mọ̀nà gbé ni tá a bá sọ̀rọ̀ ń pa ẹni tí ń da Mopélọ́lá ṣé bí irú Òjó alágbàro lásán. ẹ wo olúwa mi bó ṣe ya yín lẹ́nu náà ló ṣe ya mi lẹ́nu torí èmi ò tiẹ̀ ronú pé irú Òjó yẹn ó lè máa fẹ́ rú Mopélọ́lá yẹn kì í ṣe irú ẹ̀kọ́ wọn jìnnà síra wọn gidi ó ti yẹ yín àmọ́ ṣé mọ ọ̀rọ̀ ẹ̀dọ̀rọ̀ elédèkéde yẹn. àwọn ọmọ kò níran tí ó ń gbèlú wa tọ́jọ́ ṣàgbàro. òun gangan ló jẹ́ kí n mọ̀ lẹ́yìn ìgbà tó sọ fún mi tán èmi fúnra mi wá tọ̀ pinpin wọn mo wá rí wọn níbi tí wọ́n ti. Àkànjí dúró ṣé èwo ni wele ọ̀fẹ́ pa mi ni. ètò wọn ṣe ni mi ò pa yín mo fẹ́ kó ká yín lára ni. lọ ṣe ló ń pọnú mọ́. mo fẹ́ kó ká yín lára kẹ́ lè tètè. kí n lè tètè para mi dànù. ara ẹ má para yín kẹ́ lè tètè mú Òjó kúrò lẹ́ẹ̀ni. Òjó èwo Òjó mo fi yún lẹ̀ àbọ̀ abálọ̀rọ̀ yún tó bá yẹ pé lóòótọ́ ni Òjó ni nítorí owó bá ṣe tì. ilẹ̀ ló máa gbé. Àkànjí bàbá sórí láìjọ tó ti wà pẹ̀lú mi a ò sọ ọ̀rọ̀ tó dáa tó báyìí rí mo sì gbéṣẹ́ fún ọ ó sì rí jẹ́ ọba fi gba mẹ̀mú lónìí kọ́kọ́ gbà náà. ṣé bàbá. ọ̀ya wù kájọ máa ṣe fàájì. ẹwọ ẹ bá jà jọ ṣe fàájì èmi máa nífẹ̀ẹ́ sí kí n dá wà nílé kí n má dá ṣe fàájì mi kí wàá múra mi jọ kí n yó bámú kí n sùn kí n tún jí kí n tún yó. ọ̀dà ọmọ tó bá tún mú yàn tán tí ò tó lọ́dọ̀ yàrá ń kẹ́lẹ́mú ni mo ní kó tó gbé akèrègbè kan sí fún. olúwa mi ẹ ṣe jẹ́ kí n kúkú máa lọ bẹ̀ báyìí kí n lọ jókòó síbẹ̀ kí n kúkú máa mú bẹ̀. ọ̀dà kúkú máa lọ bẹ̀ máa lọ bẹ̀. ẹ jẹ́ kí n máa gbà bẹ̀ lọ. máa lọ bẹ̀. Òjó. ẹ wò bàbá gbogbo iṣẹ́ tẹ́ wàá fẹ́ rán mi tó bá fẹ́ kí n wádìí kábíyèsí mo máa ṣe. ìwọ fi yún lẹ máa lọ bẹ̀. mo rántí mo tún padà kí n sọ fún yìí ni. Òjó bó bá jẹ́ bí Àkànjí ṣe rí náà ló ṣe rí Òjó. adúmáradó mi ò mọ̀ pé mo pé lọ́la.
ẹ̀yin ọkọ mi bá a ṣe ń sọ ọ́ tẹ́tẹ́ ní kẹ́ ẹ mọ̀ sí ẹni tí èèpà tí ò wà lẹ́nìkan kì í kọjá àyè rẹ̀ o ẹ mọ̀ ṣe jẹ́jẹ́jẹ́ mo sì rántí ọ̀rọ̀ ò nílé o ibi ó bá ti bá ní báyìí láti sọ ń gbọ́ fìrìfìrì kan nù lórí tí ò sì yé mi kódà ń kọ mí lóminú pẹ̀lú wọ́n ní òjò kan alágbàro òun àti Mopélọ́lá wọ́n ń ṣe wọléwọ̀de àwọn èèyàn tí wọ́n ń sọ fún mi àmọ́ mo nírọ́ ọmọ mi kọ́ ìtorí rẹ̀ mo fi wá ní njọ́ ń bá ti rí yín lọ́dọ̀ ọmọ mi ní àyín yín béèrè pé kí lé ó dé gangan kí ní bẹ láàrin ọ̀rọ̀ kò yé mi tó. ìyá mi ó ti rí gẹ́lẹ́ náà nù. ń lè fìbò mọ́ Mopélọ́lá ẹrù òsì bọ́ níwájú mi ní àyín náà ọ̀ tí ẹ lé sẹ́ díẹ̀. àmọ́ ìyá mi ọkùnrin dáadáa lójú àti pé ó mọ̀ ń ṣiṣẹ́ rẹ̀ bí iṣẹ́ àìmọye ọkùnrin ẹgbẹ́ rẹ̀ tó wà ń lùwà yìí tó jẹ́ wípé ọkọ̀ mọ́ fẹsẹ̀ rálẹ̀ kiri ní wọn níṣẹ́ kan pàtó tán ṣe àmọ́ Òjó ó mú iṣẹ́ rẹ̀ kíkankíkan ni ìyún gangan ló jẹ́ kọ́kàn mìíràn mọ́ bí mo ti ṣe wáyé mo sì yóò fẹ́ ìyá mi. ní dákun kí lọmọ tí ń jẹ́fẹ̀ẹ́ torí rádaràda ọ̀rọ̀ tó ń sọ létí mi gan nǹkan mọ́ tí mo lè ṣe. ìyá mi ṣé kìí ṣe torí ọ̀rẹ́ yín Akérékorò tó wá bá mi lọ́jọ́ kìíní àná ń pa àwọn fẹ́ mọ́ fẹ́ mi. Akérékorò bó o ẹlẹ́dàá mi mọ̀ ní gbàbọ̀dé kò mọ̀ ní jẹ́ sọmọ mi nu yín ṣe wá ní Akérékorò mọ́dà Akérékorò lóhùn o Akérékorò tí mẹ́mu yóò ń jọ́ tí ń sọ̀rọ̀ nì tí bá ṣe pa Akérékorò mẹ́mu yóò ṣe máa kọnu sírú ọmọ yìí. kéèyàn máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí rẹ̀ ti yí. bàbá wa mọ̀ ní. bàbá kẹ́ni. àmọ́ lódò náà gbogbo àgbàro rẹ̀ tí ń ṣe ló ní rí bí mo ṣe gbajúmọ̀ tó nù lù yìí kó o tiẹ̀ wá ráwọn ọmọ ẹgbẹ́ mi tí wọ́n lówó gbogbo wọn. ta ló sì wá sọ fún yín wípé Òjó náà ní lówó nílùú ìlú ta wà yìí wọ́n ṣiṣẹ́ fowó rẹ̀ ní kojú àwọn bàbá wa Akérékorò tọ́bọ̀wọ́n lé tọ́bọ̀lá lé tọ́bọ̀gùn lé pẹ̀lú. ẹ wò ìyá wa ṣe rí i pé mi ṣe rí ọ̀rọ̀ yìí Òjó nífẹ̀ẹ́ Mopélọ́lá gan ni o ó nífẹ̀ẹ́ rẹ̀ bí ojú èmi wá rò wípé bóyá kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ ẹ dákun kẹ́ ẹ bá wọn fọwọ́ sí i. ṣé tí ẹ rí ìyá wa kì í sọwọ́ nìkan lẹ́ẹ̀ fi sí ẹ tún fàdúrà kan pẹ̀lú ṣé wàá rí ìtókù ẹja fílẹ̀ fèlè dùà lédùn ó yanjú rẹ̀ yóò dòde. ẹjọ́ lọ bẹ́ẹ̀. àbílẹ̀ tó jẹ́ wípé ká máa wọ́jọ́ bí. kíkí Mopélọ́lá máa fẹ́. ó sílẹ̀ sórí àbúrò mi tó tẹ̀ wá rí nǹkan tó tiẹ̀ wá ń gbè mí jù ni pé adúrú bí yẹ́ ẹ̀ ṣe lókìkí tó gba yìí tó nínú ìlú. bí ṣe yà mí náà lẹ́nu ni o. ẹ lẹ́ o tẹ̀sẹ̀nu sọ ọtí ẹ ti ẹ̀ gbọ́n náà. kátà bá léwo ṣí ẹnu ẹdìyẹ yín báyìí ṣóun ló yẹ kán ti gbọ́ ni. ọ̀rẹ́ mi tiẹ̀ fi wọ́n lẹ̀ èmi ò mọ bí gbọ́rọ̀ mi dẹlẹ́rù ṣe wá jẹ́ títí yín o tájí ni fẹ́ yín wá fẹ́ dọ̀kọ ẹni bẹ́ẹ̀ bá mọ̀ pé nífẹ̀ẹ́ sójò ẹ bẹ̀rẹ̀ lọ bójò ni. àbí. ẹ ní pẹpẹ sórí rẹ pé ṣá àwọn onísọ̀rọ̀ tí wèrè ń sọ. ó yé mi. ẹ bá mọ̀ pé nífẹ̀ẹ́ sójò ẹ lọ bójò ni ẹ ní pẹpẹ sí òjò ànífẹ̀ẹ́ rẹ o ìyá ọkọ ń jẹ wá o kí wọ́n lè jẹ́ orí ibú. mo sì mọ̀ pé kì í ṣe ẹ̀yin nìkan bó lórí ibú bíi tiyín báyìí. kí tiẹ̀ ní wá ń bẹ lára Òjó náà gan-an. sórí tí n bá sàn ọ ní ẹnu. sọ fẹ́ kájọ mọ́ ọ sọ̀rọ̀. ewu làbúrò sọ lẹ́nu ó ṣàlàyé fún ni tó wà lára Òjó pọ̀ bóyá ọmọ. ṣé ọmọ tó ń padà ṣe ó padà lọ bójò lé ni pé kí ló wà lára rẹ o táwọn omidan fi ń gbọ̀n tẹ̀lé ọ. ṣé o ti gbọ́ ẹ̀yin òpònú akérè dánidání irú yín lẹ́tẹ̀ ń bú yàn pé kinní kan ó kéré sí kí ni tiyín ìwọ ò kéré sójò oníradàradé ọmọ. wò jẹ́ àfi wọ́n lẹ̀ ibi ni ẹjọ́ kò sí o kẹ́ ẹ mọ rojú ẹlẹ́jọ́ tọmọ ọlọ́mọ ti dá tiyín ti yẹ ìṣó ọ̀rẹ́ mi tí wọ́n ti ṣe kéde ó ti yẹ. adúmáradé ó ní o Mopélọ́lá Mopélọ́lá aládò Mopélọ́lá èyí mẹ́nugu ni o. ẹ̀yin bàbá wa lẹ̀ máa pa lówe. ẹ̀sìn ọba ò jẹ́ kó pẹ́. àṣẹ àṣẹ àṣẹ. wọ́n ládi èkú ká dẹ̀yìn ẹ̀nu tó tó ṣe bí òwe kábíyèsí. tẹ́ ẹ bá wo àwọn ọmọ ẹ rí i pé ń gba bàbá wọn ń bẹ láyé ó ṣe gudugudu méje yàyà mẹ́fà fún àánú ìlú. àwa gbọ́dọ̀ torí pé kò sí láyé mọ́
ká wá pé nǹkan rẹ̀ ọ̀kan mọ́. àwọn arábìnrin ni wàá fẹjọ́ sùn mí. pé láti bàtà ti pé oko Àkànjí ò dáhùn dénú oko. bí kòkó bá so Àkànjí ò ní dáhùn ọ̀ka. bóbì bá so Àkànjí ò ní dáhùn ọ̀ka. ó jẹ́ tó wá tó bọ́ pẹ́ ṣe tà tó lọ́dún yìí. Àkànjí tún lọ sónú oko wọn gbogbo ọ̀pẹ wọn pátá lọ́ka. lè ṣe po. ó bí ó tún wá burú jù Àkànjí ò ní jẹ́ kí ọ̀gẹ̀dẹ̀ ó gbólóko wọn tí ó fi tó lọ ká kí ló dé láìsọ lè. kábíyèsí o. kábíyèsí o. kí ló ṣe ọ́ nǹkan ẹni là ń fọwọ́ rẹ̀ sọ̀yà bí n bá jẹ́ tèèyàn á ṣe kí ni á fọwọ́ rẹ̀ sọ̀yà n tó bá jẹ́ tèèyàn tó pọ̀ a máa ń nawọ́ sí ni ó ṣe wá fẹ́ dàyà kọ ogún gbogbo yín àtàwọn. ẹ̀dùn ẹ̀yin ọmọdé wọ̀nyí ẹ bá ń parọ́ fáwọn olóyè láàfin bí ni lórí ẹ̀gbọ́n yín. kábíyèsí o ẹ̀yin olóyè ẹ má dẹ́gbọ̀n mi lóhùn o lóòótọ́ làwọn òbí wa ti kú látìgbà táwọn òbí wa sì ti kú wọ́n ti pé ètò ń kálukú fún àbí ìwọ náà sọ̀rọ̀. kábíyèsí o ẹ̀wọ̀ ẹ má dẹ́gbọ̀n mi lóhùn o irọ́ lẹ̀gbọ́n mi ń pa látìgbà tí bàbá wa ti kú báyìí. bàbá èdòkó ogún tó ń fọ́ wa mẹ́tẹ̀ẹ̀ta gbogbo ẹ̀lẹ́gbọ́n mi ti gbẹ́sẹ̀ lé. bàbá èdòkó àní bóbì àní báṣu àní bọ́gẹ̀dẹ̀ kò sí tá gbà gbogbo ẹ̀lẹ́gbọ́n mi ti jẹ mọ́ra. bẹ́ẹ̀ni. Àkànjí bọ́ọ̀bí bọ́ síwájú ni àwọn àbúrò rẹ ló sọ̀rọ̀ dálẹ̀ sọ̀rọ̀. wọ́n ní owí tẹnu rẹ. kábíyèsí o. àtẹ̀yìn ìlú mòye obìnrin làwọn ọkùnrin sì lèmi gbogbo nǹkan táwọn òbí wa fi sílẹ̀ tí mo bá ilé gbé lé wọn lọ́wọ́ ọkọ wọn ní òjòògùn rẹ torí bẹ́ẹ̀ lèmi ṣe tí n bá dúró sí tí mò ń yanjú ogún gbogbo nǹkan tí n bá rí bẹ́ẹ̀ lọ́dọọdún lẹ́ẹ̀kọ̀ọ̀kan ń sì mọ̀ fi lé wọn lọ́wọ́ mo ṣe àbí ń ṣe. ń ṣe. kábíyèsí bákànjì ṣiṣẹ́ etí bí àgbékò obìnrin yóò burú ẹ wo ẹyin jù rẹ ó lè ní ẹ dájọ́ tó bá yẹ kó jẹ́ fún gbogbo obìnrin olóbìn wọn ni mọ́ káàkiri. yéésà ọ̀rọ̀ Àkànjí ti wáyé mi wáyé ẹ̀yin ọwọ́ wọn mọ̀ yìí ẹ̀ lálùbáríkà wọn parọ́ mọ́ ó lè làkànjí tó ṣe kú ó lè ní ọ́ fagbẹ́sẹ̀ jẹ́ lọ pàkínní ìdáná. ó tí ì pa Àkànjí wàá gbọ́ báyìí o mo fi eléyìí fa ọ létí ni ọjọ́ tí àwọn ọmọ wọ̀nyí bá tún wá fẹjọ́ rẹ̀ sùn láàfin gbó tásì àgẹ̀rẹ̀ débi ogún tó pín fáwọn ó rí ti ń fojú rẹ̀. Àdìgún ìyá mi rẹ ńkọ́. ìyá mi ń bẹnu lé. kí ìyá mi rẹ tó jáde jáde ti rí dínú àbá. Alani sọ́ọ́rí tó bá ṣàkíyèsí ìgbà tó dé àyìn mo fajúro fún ọ ni sórí ìwà àtàjàdí gbogbo ohun tá a máa ń ṣe ìranù tá a máa ń ṣe káàkiri inú àbá n ò fẹ́ sí bẹ́ẹ̀ mọ́ n ò fẹ́ sí wọ́n ti sọ wá lẹ́nu inú àbá sáwa nìkan ni ó ìyá mi ò fẹ́ fẹ́ràn mi mọ́ sọ́ọ́rí èmi báyìí mo fẹ́ mọ ṣiṣẹ́ mo fẹ́ wáṣẹ́ kan sí ni. Àdìgún gbogbo èyí tó ń ṣe yóò bára dọ́gba ó dà iṣẹ́ wo ló fẹ́ mọ̀ ṣe ó sáà pé kò sí ní ta fẹ́ nu àbá ìta rí. láì ṣáàgì lọ́gbẹ́ láì tafà sókè sógùrọ̀ ó wá déjì ọ̀pẹ ó gbẹ́nu òkè ṣé ọ̀rọ̀ fẹ́ lẹ mú rọ̀ ni gbó mo fẹ́ wáṣẹ́ kankan mọ̀ sí ni. Àdìgún àbúrò rẹ ńkọ́. ó jáde ń sìn ó jáde ó lóun lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀. ọ̀rẹ́ rẹ̀ nínú ìlú ó yá lọ bá ń pè wá. ìyá mi. lọ́dẹ bá ń pè wá mo ní òdìdí náà lọ bá ń pọmọ wá. kò ṣẹ̀ṣẹ̀ mọ̀ jáde ìyá mi. mo ní ọmọ gbò lẹ́nu lọ bá ń pọmọ mi wá. gbogbo akáàkiri inú àbàká ìjọ máa bọ̀ ní Àdìgún ìyá mi. wọ́n tẹ̀lé gbọ́dọ̀ kò sí nǹkan kò sí nǹkan kan. mo pẹ́ lọ́la mo pẹ́ lọ́la. ìyá mi ra. mo pè lọ́la ìwọ nìkan ló dá wá ni àwọn ọ̀rẹ́ ẹ̀ ń kọ́. ṣé gbogbo ìgbà ni wọ́n mọ tẹ̀lé mi wá ni. ìyẹn túmọ̀ sí wípé ìpàdé mi rẹ nìkan ni. bẹ́ẹ̀ni. mo pè lọ́la. Mokulola ọjọ́ Mokulola àṣẹ ẹ̀yìn ló ń bọ̀ mo ṣá wò náà mo ní bó ṣe bọ́ tán kí n mọ tọ́ pínpín rẹ àsọdọ̀ àpáyẹ yìí ló ń bọ̀ wá gbọ́ sọmọ pé wọn ò kalẹ̀ fẹ́ràn rẹ láti jọ rẹ bóyá inú ẹ̀ ń bí mi sọ́ọ́ni wá gbọ́ òjò wá gbọ́ sọ ọjà wèrè wọ́
ṣojú mi báyìí ló ṣe tó ọ̀rọ̀ lọ fún ìwọ ló pa àbúrò mi ìwà sọ fún gbogbo aráàlú ìwọ ló pa ará àdúgbò ọjọ́ ti pa ará àdúgbò ọjọ́ ti pààyàn ọjọ́ ti pààyàn. ẹ má má ṣàṣùpìyẹ o torí ewu ń bẹ lóko ló ń gẹ́ fúnra rẹ̀. ẹ kíyè sí lẹ́kọ̀ọ́ mo bẹ sọ fún yín mo máa gbọ́dọ̀ lórí burúkú ọjọ́ òníyá mo pẹ́ lọ́la lọ sẹ́ni ìgbà tá iná mi mo wá gbàbẹ̀ lọ sẹ́ni ìṣojú mi báyìí ọjọ́ sì kí ìbọn ó sì kí ìbọn àfi kẹ́ù ó fi pa mo pẹ́ lọ́la àbúrò mi ọjọ́ ti pa mo pẹ́ lọ́la. mọ́nà ti sẹ́ ọjọ́ ti pa mo pẹ́ lọ́la. ojú èwo ẹ má má ṣàṣùpìyẹ o torí ewu ń bẹ lóko ló ń gẹ́ fúnra rẹ̀ ewu ńlá ni. sáà ti ṣe kó rẹwà bó bá ti rẹwà àjọ ń lọ ni táwa ló ń kígbe. ẹ mọ ibi dùn ibi dùn. àyíbẹ̀ ń lọ wà ní. kí ló sí ọ́ tó ń pariwo báyìí. èèmọ̀ rẹ o èèmọ̀ bó èèmọ̀ rẹ o èèmọ̀ bó kí ló dé. ọjọ́ ni èèmọ̀ ti wọnú ọjọ́ ìbọn ó ti pa mo pé lọ́la ọjọ́ ó ti fìbọn pa mo pé lọ́la. kí ló dà ọ́ pọ̀. mi mọ kódà wọ́n ti mú un lọ sáàfin báyìí wọ́n ti mú un lọ sáàfin wo èmi ń lọ. sọ lè bá dìrùn mi mọ́ báyìí àbí ṣé dákun ó ń bọ̀ àwọn là ń dẹ́ẹ̀dẹ́ dákun já tètè dìde ńlẹ̀ o. Olúkòsì ọ̀tún bóò ló ṣe ṣẹlẹ̀. ṣe gbọ́dún o bàbá. òjò ni o èmi lòjò wá rí lọ́bẹ̀ dé ìwà ọwọ́. ẹlẹ́dàá mi ò kábíyèsí ọmọ mi là ẹ dákun ẹ bá gbọ́ ọmọ mi. ẹ ṣe sùúrù nbọ́mọ̀ ń ti wà ní ọ̀dọ̀ Fátómi tí ń tọ́jú rẹ̀ ó ti ń tọ́jú ọmọ rẹ̀ lọ́wọ́ wọn ó yọ tara rẹ̀ kúrò. ẹ kí n lọ rí ẹ ṣàánú. ìyá mi ẹ má dáwọn lóhùn ṣojú mi báyìí ní òjò ṣe pa ọmọ pé lọ́la ọmọ pé lọ́la ti kú o. ẹlẹ́dàá mi o. iná ń tọ́jú ẹ̀ lọ́wọ́ kò kú ara balẹ̀. bàbá olóyè máa fẹ́ kọ́ tẹ́ná fún ẹ jẹ òjò ti pa ọmọ pé lọ́la. tó sì sí ọ̀tá àkọ́kọ́ tó kọ́kọ́ fà báyìí ó ní ìyá mi dà alátẹ̀lẹ̀kẹ̀dà. ẹ dọ́gba jẹ́ lọ rí ẹ ṣàánú mi. kábíyèsí adápẹ́jẹ́ rẹ̀ tó pawọ́ mi. ayé mi o. láti di ọmọ mú mi àmì o ẹ̀dá mi má jẹ́ sunkún lórí ọmọ àmì o. dòró kí la fẹ́ ṣe sọ̀rọ̀ òjò tó wọn lẹ̀ torí ó ti sú èmi ẹ̀rù sì ń bà mí. sẹ́rí kwakwanbari ń tẹ́ ọjà mi lójú ni pé ọjọ́ mà dá o. ó dá. ṣé a lè sọ pé ọjọ́ lè dá adé kwa ọjọ́ kò lè dá adé kwa. kò lè pààyàn. a ṣe wá sọ pé ọjọ́ tó ń kwa ọmọpẹ́ lọ́la. ọjọ́ kò lè pààyàn. àní látàná ìsùn ìwo àwọn ọ̀rẹ́ wa tó kù ní wákìlì ká tiẹ̀ jókòó ká mọ tá a fẹ́ ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó sú mi o. sẹ́rí yorùbá sọ̀rọ̀ ọ tó kọ́ lọ́wọ́ ẹ̀ ọ ní ẹnìkan kọjá àwádé ọkọ̀ èèyàn ló ń jẹ́jẹ̀ mọ́ sọ́gbà ọgbà. n tẹ́ èmi fẹ́ ni pé èmi àti o a bọ̀ sí ọgbọ̀rọ̀ a lọ wá àwọn ọ̀rẹ́ wa tó kù a lọ dọ̀ ìyá Mọ́pẹ́lọ́lá a lọ dọ̀ wálé a fi ìdọ̀bálẹ̀ ògùn a wà bẹ ìyá Mọ́pẹ́lọ́lá a tún lọ ààfin tàbá ti dá ààfin a tún bẹ kábíyèsí pẹ̀tọ̀ kábíyèsí torí Ọlọ́run o ẹ má pa ọjọ́ fún wa o. tó sàn látijọ́ tí mo ti wá mọ̀ ọ́ báwọn àkọ́kọ́ tó sọ̀rọ̀ gidi lájèrè náà rí àmọ̀ràn rẹ̀ láwàá tẹ̀lé ó ti yí ọ báwọn ìta bá ṣe ráwọn ọ̀rẹ́ wa tó kù ká lọ sáàfin ká bẹ̀ ìyá Mọ́pẹ́lọ́lá ká sì bẹ̀ kábíyèsí wọn ò gbọ́dọ̀ pọ̀ ọ̀rẹ́ wa o wọn ò gbọ́dọ̀ pa ọ̀rẹ́ wa. àní agbára Ọlọ́run kò lè pa kò lè pa. ìjíṣẹ́ tó báyìí. ọkọ mi. Òjò kọ́ ló pa mí o. táwa ni. Akérèkòrò ló pa mí. Ìyá mi kẹ́rí dájú wípé ẹgbẹ̀san lára Akérèkòrò. Akérèkòrò mọ̀. pa ẹnu ẹ̀ mọ́ ìsìnkú ọ̀run bẹ́ẹ̀ ni Òjó kọ́ ló pa ọ lóòótọ́
ṣùgbọ́n àfojúdi àìgbọ́ ìkìlọ̀ òun ló kó bá Òjó. ẹ wò ó ikọ̀ láàfin Olódùmarè ní èmi ẹni Olódùmarè bá sì nífẹ̀ẹ́ sí ni máa rán mi sí àmẹ́ni Olódùmarè bá wá rán mi sí pé kí n jíṣẹ́ fún tí n bá ẹ jíṣẹ́ fún tí ò bá ti gbọ́ ìyókù kù sí lọ́wọ́. àgbákò ńlá lè yí o. èmi yín ó gùn. àfi kélédùn ọgbọ́ni lọ́wọ́. ṣé ẹ rí bẹ́ẹ̀ bá dénú mi báyìí bí èyí téèyàn bá gẹ̀ẹ́sì ń bẹ̀ kò lè kọ́ sí. ìdájọ́ tẹ̀ dá fọmọ bó ṣe dá gẹ́lẹ́. Olúkòsì. kábíyèsí. ẹjọ́ wo làbá àdá fún ẹni tó pààyàn ọmọkọ́mọ tó bá iṣu mí kíní ewé èsì kéèsì náà láì nù ú jù. bẹ́ẹ̀ tiẹ̀ rí béèyàn bá ti ṣe tẹ́nìkan ò ṣe rí dandan ní kojú lórí ní orí ni o. bàbá ṣẹ̀ṣẹ̀ rí Òjó ọ̀hún ipa láyà ipa kó pa lọ́pọ̀ mọ́ ọ̀hún àánú abiyamọ sèèyàn bàbá. lẹ́sẹ̀ tí ò lẹ́jẹ̀ lọ́rùn. tó náà bá fi kú tó yára kò léèwọ̀ bàbá. ẹ̀yin olóyè mo ti mo rí ẹ rí o. kí ni. alátẹ̀lẹ̀kẹ̀ ní bọ̀ yìí. alátẹ̀lẹ̀kẹ̀ olóyè bóyá ó fẹ́ wá gbọ́ ìdájọ́ tí bàbá ṣe láàfin ni. alátẹ̀lẹ̀kẹ̀. kábíyèsí o gbogbo ẹ̀yin olóyè mo kí àmọ̀ rí ọ. kó má bàa sí ni o kábíyèsí mo ní wá yọjú sí i láàfin ni kábíyèsí Òjó kọ́ ló pọmọ mi o mo ti mẹ́ni tó pọmọ. irú ọ̀rọ̀ wo wá nù. Akérèkọrò ló pọmọ mi o bó ṣe rí mo ṣe sọ fún yín o kábíyèsí. ẹ wá ẹ wò mí wò Akérèkọrò bóun. kábíyèsí torí rẹ̀ mo ṣe wá ní gbéra wá sáàfin kí n wá sọ fún yín pé ẹ dákun ẹ bá ń tú Òjó lẹ̀ o kó mọ̀ lọ lálàáfíà ara rẹ̀. alátẹ̀lẹ̀kẹ̀ padà bí Òjó bá fẹsẹ̀ rìn ní ìsìn yóò ti dọ́run alákejì ó ti wà nídìí Ògún. ẹ sọ ti mú lọ dí Ògún. ẹ dákun ẹ mọ̀ jẹun ó pa kì í sóun ló pọmọ mi ẹ dákun ẹ bá wá nǹkan ṣe sí i. ẹ lọ bá ń pè dá. ọ̀tún ẹ wá gbọ́ ní kíákíá báyìí ẹ wá gbéra kó dìde Ògún a gbọ́dọ̀ pa ẹ má jẹ́ ó pa o ẹ má jẹ́ kó lóòótọ́ kú sípò òṣìkà o orí yeye ní mò ń kúta ìṣẹ̀ ló pọ̀. ẹ̀sẹ̀ ló yìnbọn. mo ní ọmọ yìnbọn mo ń pariwo bọ̀kọ́ ọmọ yìnbọn látàárọ̀ ẹ mọ pariwo mo ní ẹ mọ yìnbọn. babolóye níbẹ̀ ń bẹ láàfin nígbà kábíyèsí ṣòfin pé ń bá ti pààyàn pípa ní kápẹ́ nítọ̀ ìbọn mi sì rè àtàmọ́tà sí ni. àmọ́ mo ń pariwo ọmọ yìnbọn ṣé tí ẹ dì ní. bàbá olóyè wọ́n ti gé tí mi lọ. bàbá olóyè bẹ́ẹ̀ ẹ̀yin olóyè náà lẹ́ni kan wá pa kí ló dé tẹ̀ tún ní ọmọ yìnbọn. gbogbo ẹnu sọnù àti ṣèwádìí. ìwádìí wo lè ṣe bàbá olóyè ìwádìí wo lè ṣe. àti ṣèwádìí ọ̀rọ̀ ọlọ́nkọ́ ló pa àyàn ẹ sì pa. ṣé pé n tẹ́ sọ ni wípé kò mọ̀ ń pa ẹni tó kú. ọ̀nkọ́ ló pa àyàn. bẹ́ẹ̀ mi ọmọ ọlọ́mọ ṣòfò ẹ wo ẹ ti dáná o ẹ wo òkú tí ó kú lu iye pọ̀ o. ẹ̀yin ọ̀rẹ́ mi kẹ́ o òkú tí ó kú lu iye pọ̀ o. Àyìndé lílọ lọ ń lọ ẹ̀ mọ́ fojú mi ọ̀nà torí onítọ́ bá ń sẹ́nu ilé bó o ṣe ń lọ yìí. mo jẹ́ ń pe ọkiri àrìnbà tó fi padà wá bá mi nínú ilé o ó níbi àjọdé o tó ń gbọ́ o. ẹ̀gbọ́n mi ẹ má ṣe yọnu ìsìn ní ń lọ pa tí ń dè pa kó o lọ pa kó o dé pa torí mo mọ̀ ọ́ gbọ́dọ̀ pé bí ìtànà o tó o bá yẹ pé bí ìtànà ò ní bóúnjẹ ńlé tọrọ ọ̀fẹ́ rúnú ilé yìí kò ní fẹ́ kankan ṣe. ó ti wá polúkúrú musu báyìí ìlú ti wá di pé bàbá ń rìn ní ìsìn ká máa fúnra. Àjàní làgbé kí ló dé mò ń gbá wuyewuye yín bọ̀ látẹ̀yìn ìkùlé tí ò sí nǹkan mo ti ń gbóhùn yín. ṣé ẹ gbọ́ nǹkan kan ni. pé kí ni. ẹ gbọ́ pé wọ́n ti pòjó. mọ̀ wá pòjó nǹkan gbogbo alamọ̀ nù lù yìí wípé ni ọba ti pààyàn pípa náà pa nígbà tó ti lè pa mo pé rọ́lá dandan nìkan pa ọlọ́ntì ẹ̀nu gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ bá kù oníkẹ́ mọ́ kí èsàrà ẹni ṣiṣẹ́ o. ìyá wa ọ̀rọ̀ ọmọ rí bẹ́ẹ̀ ṣe rò kì í máa ṣòjó lọ́mọ pa mo pé lọ́la. ta ló wá pa. kété tán pa tán báyìí náwọn olóyè wa ni ẹ má pa o ẹ má ṣe o pé kì í so nǹkan pàṣírí ti tú o ìyá wa àrìn fẹsẹ̀ sí ni kọ́nà má jàrógun àkóbá.
ní ìsojò lọ́pàá wọ́n sì ti pòjò. ọmọ ò sì dánú ìlú ọmọ jẹ́jẹ́ ni ọmọ tí ì jà elédùn ọmọ mọ̀ jà sí rin o nílẹ̀. kọ̀bá mọ́ àtẹ̀wá ní ìsojò lọ́pàá mo pé lọ́la ta ló wá pa. akẹ́rẹ́kọ̀rọ̀ lọ́pàá akẹ́rẹ́kọ̀rọ̀ ìka náà bàbá rẹ̀ náà lù ẹ̀ bọ́ pé gbọ́ kẹ́kẹ́ tó lọ lè gbà yín. èmi ò sí mọ́. tètè máa lọ ilé ẹ̀ máa lọ ìgbọ́n kankan. Akẹ́rẹ́kọ̀rọ̀ Akẹ́rẹ́kọ̀rọ̀ ó tún ṣe lè tọ́nú ìlú yìí bíbẹ̀ ní ó bẹ̀rẹ̀ oògùn. àgbákò ńlá lẹ́yìn wọ́n dúró ẹ̀yin tó la jẹ́ fáfún ẹ fún mu àbámú. bàbá tó ní báwa bá ní a padà lẹ́yìn rẹ̀. ní padà lẹ́yìn rẹ̀ Akẹ́rẹ́kọ̀rọ̀ dákun kí n múra lọ́wọ́ rẹ̀ sísan. kí ni mo ṣe fún ọ̀tọ̀ fi pa mí lọ́mọ. ó ti mọ̀ pé mo pọ̀ mọ́ rẹ̀ àyẹ̀mí náà mo panu kí wàá lọ ṣe. kí ṣe ẹni ó bá ní kí là á ṣe là á ṣe. mo múra là parọ́ òkè èmi ti mẹ́lẹ̀ ra. ẹ dákun ìbọn wa lọ̀rọ̀ bó ń lọ. mo ń lọ náà ni ẹ tó bá ti ní mọ́ lọ èmi ò ní dé bá. bẹ́ẹ̀ni. ẹ̀yin ìsìnkú àrùn o ẹ bá mú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mú àbàmú ẹ̀fúndé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ kọ́ mú ọ. aláṣejù aláṣetẹ. ọmọ búrò ìkànnì ọ èmi lórí ló bẹ̀ tó ìgàrú ọwọ́ Akẹ́rẹ́kọ̀rọ̀ ó mọ̀ ya ìka o abẹ́ẹ̀ rí i pé imú ò jẹ́ ká gbóòórùn àṣebí ìkàmọ́ ni mú. kábíyèsí ẹ ṣeun ẹ dákun ẹ bá ń bi Akẹ́rẹ́kọ̀rọ̀ aláṣìírí mi sì ni o ọ̀rọ̀ ọ̀hún báyìí ni mo gbóúnjẹ wá fún mi kábíyèsí ọ̀rún mọ́kànlá oúnjẹ tí ń bẹ́lẹ̀ mi t'Akẹ́rẹ́kọ̀rọ̀ gbé fún mi ìlé jẹ́ tán. ẹ dákun gbọ́ ọmọ mi wá ń ṣe mi lóde tí ó pè mí ṣàkíyèsí kábíyèsí ó sì mú ọmọ mi ó sì dẹ́mi rẹ̀ légbodò. Akẹ́rẹ́kọ̀rọ̀ wá sọ̀rọ̀ fún mi báyìí kí ni tó ṣẹlẹ̀ gan. kò lè sọ̀rọ̀ ní. Akẹ́rẹ́kọ̀rọ̀ ìwọ náà gbọ́ bó ló ṣe ṣe. ẹ̀yin ìlú kábíyèsí mò ń gbọ́. kì í ṣe pọ́mọ rẹ̀ sẹ̀mí òun náà sì sẹ̀mí. nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọmọ ìwú mi mo nífẹ̀ẹ́ rẹ̀. ò nífẹ̀ẹ́ rẹ̀ ló wá ipá. mo wá rán ìkànnù àwọn ọ̀rẹ́sẹ̀ mi mo rán sí pé ká bá ń bá sọ̀rọ̀ wọ́n lọ pè wá fún mi kàkà kó jẹ́ mi ní o ọmọ ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní bú mi ó lóun ò lè ṣe ó ní èmi ti dàgbà jù mo wá ní ká bá ń wádìí ẹni tí ń tẹ̀lé nígbà wọn wà wádìí ló bá di Òjó Alágbàro ẹni tẹ́mi gbéṣẹ́ fún ẹni tó pè mí ni mò ń bọ̀ ẹni tó jẹ́ pé bí ò bá dọ́dọ̀ mi kí n gbéṣẹ́ fún kò lè rọwọ́ tìbẹ̀ nu mo wá fi ṣe pé kàkà kẹ́kù má jẹ ṣèṣe. jogbo bí ọ̀rọ̀ èmi ni mo ránṣẹ́ sí ọ mo sì fẹ́ nǹkan kan látọ̀dọ̀ rẹ ni. kí wàá nìkan náà o torí kò sí nǹkan náà tó lè béèrè lọ́wọ́ mi tí ì ní ṣe fún ọ. ẹ̀fọ́ tó wà lọ́wọ́ rẹ mo fẹ́ kó o fún mi mo fẹ́ pápọ̀ méjì tó wà lọ́wọ́ mi mo fẹ́ rán síbì kan. ọ̀rẹ́ mi kí ló dé tí ń ṣe ọ́ bí ogun tí ń ṣe ọ́ bí ìjà ẹ̀fún àtẹ̀dì dákun ìlú wo ló ṣe ọ̀gàn tó fẹ́ pàlú náà ìdílé wo ló ṣe ọ̀gàn tó fẹ́ bà tiwọn jẹ́. wo ọ̀rẹ́ mi fún mi ní tí mo ní kó fún mi bó o bá fún mi ní tí mo ní o fún mi tí n bá parí iṣẹ́ náà tán yóò mọ̀ yí ọ níbi tí mo fẹ́ rán sí ìwọ kàn ní lọ́kàn pé ó fún mi ní ẹ̀fún tó wà lọ́wọ́ rẹ. mo rí i pé ó fẹ́ kínní òun ó sì ń dùn ọ́ tòótọ́ ń fún ọ. ó fún mi ọ̀rẹ́ mi tó o bá fún mi inú mi ó dùn èmi náà mọ̀ pé ẹ̀fún ọmọ alágoro dẹ èdè ọmọ alágoro dẹ àtẹ̀fún àtẹ̀dì ẹrú olúfẹ̀ ni wọ́n ṣe wo ọ̀rọ̀ mi ò mọ̀ yíyọ. mo ti fún ọ. aláṣejù aláṣetẹ. jẹ́jẹ́ àṣetí bẹ lẹ́nu ọ̀ká o mo ní asúré tètè ká máa bọ̀ lẹ́nu mi èsì tí bẹ lẹ́nu ìbéèrè mo ní asúré tètè báyìí kẹ́ máa bọ̀ lẹ́nu mi. ẹ̀fún ọmọ alágogo dé o èdì ọmọ alágoro òjé àtẹ̀fún àtẹ̀dì
ẹrú olúfẹ̀ ni wọ́n ṣe ẹ̀yin méjèèjì o ọyẹ parapọ̀ báyìí mo fẹ́ ràn yín níṣẹ́ ni o kẹ́ẹ̀sì jíṣẹ́ mi wàrà ṣẹṣà ọyẹ lọ sọ́dọ̀ Mọ́pẹ́lọ́lá ọmọ alátẹ̀lẹ̀kẹ̀ gbogbo bíkíbi tó wà tó bá wà báyìí ọyá ẹ̀fúkà lọ fún wọn èdì ọyá lọ dì wọ́n ọyá ẹ̀yin méjèèjì ẹgbẹ́ra. ọpẹ́ ní pé wọn sáyé àwọn olóde ògbólú iyì ní fún ọ níyàwó olóde òtẹ̀tẹ̀ òní bá fún ọ̀jẹ̀jẹ̀ tí mo tó ní bá bèrè okó tí ọmọdé kan dúpẹ́ wọn ní Ọ̀rúnmìlà àgbà yóò rí bí sẹ́rí Ọ̀rúnmìlà àgbà yóò tó bí sẹ́tò wọn nígbà tá a ṣe ọlọ́ọ̀rẹ́ tó dúpẹ́ ọmọ pẹ́ ní ẹ bá ṣe lọ́ọ̀rẹ́ tó dúpẹ́ bí ọlọ́sà kọ́ni lẹ́rù lọ ni mo dúpẹ́ o ẹ̀fún èdì mo dúpẹ́ o àjẹyè ní kẹ́kẹ́. ẹ̀dá mi máa jẹ́ sunkún lórí ọmọ àmì o káyé má fọmọ tí mo rí pa mí lẹ́kún àmì o ìwọ nìkan ló dá wá ní àwọn ọ̀rẹ́ nǹkan. ṣé gbogbo ìgbà ni wọ́n mọ̀ tẹ̀lé mi wá ní. ìyẹn túmọ̀ sí wípé ìpàdé mi rẹ nìkan ni. bẹ́ẹ̀ni. Mọ́pẹ́lọ́lá. Mọ́bìnrin jẹ́ lọ. Mọ́pẹ́lọ́lá ọjọ́ Mọ́pẹ́lọ́lá àṣẹ ẹ̀yìn ló ń bọ̀ mo ṣáà wò náà mo ní bó ṣe bọ́ tán kí n mọ tọpinpin rẹ àsọdọ̀ àpẹyẹ yìí ló ń bọ̀ wá gbọ́ sọ ma pé wọn ò kẹlẹ̀ fẹ́ràn rẹ láti jọ yìí wọ́n inú ẹ̀ ń bí mi sọ́ni wá gbọ́ Òjó wá gbọ́ sọ ọjà wèrè wọ́ sọ fún mi báyìí ló ṣe tó ọ̀rọ̀ ìwọ ló pa àbúrò mi ìwà sọ fún gbogbo aráàlú ìwọ ló pa aládùúgbò ọjọ́ ti pa àbúrò mi aládùúgbò ọjọ́ ti pààyàn ẹ má má ṣàṣùpìyẹ o torí ewu ń bẹ lóko ló ń gẹ́ fúnra rẹ̀ ewu ńlá ni ẹ kíyè sára o. yóò sọ tẹnu lórí ìtẹnu rẹ. ẹ̀yin olóye farabalẹ̀ ṣe ń lọ bá ọ̀dájúmọ̀ ni wọ́n mú lọ ọ̀dájúmọ̀ ni mú sí. olùkọ́sì pípa ló wá kù kó gbẹ̀mí rẹ̀ ló dà. o gbọ́ bí n tẹ́ pé ọ ni. ẹjẹ ìdúró báyìí ẹ ṣe sùúrù ẹjẹ ìdúró báyìí alátẹ̀lẹ̀kẹ̀ mọ́kànjú ikú náà ni ó padà pa. ẹjẹ òkú ni o. ẹ wò mí wò akérèkòrò ò ní ṣerú ẹ̀ mọ́ torí ọ̀run alákejì ló ti dáhùn. ẹ bá ń mú lọ ẹ̀yẹ ẹ̀ṣọ́ yìí ẹ bá ń má kérèkòrò kọ́ bẹ́ẹ̀ni rẹ̀ sídìí ògún eégún rẹ̀ gbúdọ̀. ẹ̀fọ́ lẹ́yìn ọba àmà ti bẹ́ẹ̀ lórí.